kerin do mi mo rin mo de ilu kan ti won pe ni Togumaga ni ijoba ibile ila oorun ijebu nipinle ogun nibe ni mo ti pade awon eyan wa kan to je pe ise ti won yan layo ni lati ma se kankan ibile Okay. Kondo ela ma fi bo epo ara e kuro okay leyin te ba pa yen ki le ma wa se si a ma ju sohun party passion bayi a ma bu a wa da bi eleyi pelu olu abi kondo yen na le wa da bi eleyi so lati bu ton be a wet e lomi leyin te gun ton ben e tu wet e lomi okay a wet e lomi a wa ya e wa ya a ko mu e bayi e duro se Como ti a fin ya irun wa yen na. Wa se wa ya yi ya gogo lo mu ko ri bi o se ri ile. Kankan ibile je ohun ilo pataki ti a nlo ni ile karo ojire. Ati ni awon ilu kankan nibi ti won ti mo iwulo re. A ma nlo fun imo toto ara. Ti won ba fi gbe. Ara ma mo bi ti awon ibo se. A fo lo tara mo dada. Awon ibo yen won ma njo lara. Sugbon won ma duwo lara. Ibe ta fi duwo lara. Yàtọ̀ sí wípé kankan ìbílẹ̀ jẹ́ ohun tí a ń lò láti fi wẹ̀ ṣe ìmọ́tótó ara wa tàbí àwọn ohun èlò inú ilé kankan ìbílẹ̀ tún wúlò gẹ́gẹ́ bí àgbo fún àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ kan ní àgbo ara. Igi yìí wọ́n fi máa ń se àgbo. Èwo nu ẹ̀ ṣé igi pákú yìí gangan? Igi pákú yìí gangan. Ok kankan tó di pé ó lù báyìí. Bẹ́ẹ̀ni wọ́n máa ń gbé wọ́n fi máa ń ṣe àgbo. Àgbo kí ni mà? Àgbo mímu. Bíyàn ní ìgbàlára àbí typhoid lára wọ́n á ní lọ gé pákú díẹ̀. Ko fi to mo ko fi kun agbo. Oje to wa ninu e won ma da si enu lati mu o ma sise bi omi ni o si ma mu ki ara tu won dara dara owo kankan tu peye pupo o lowo lori o si fi awon to nse ni okan bale ba se se o gbo pata ju pe kata ja lo e lo soja be ni mo kara mi 3000 ta se ta a di pa 7000 8000 emi ke a ma ri to se kini to yan ta ba emi ma nku okay ta ba ti lo se emi a fi pa 10000 ni ṣoki bi a ti n ṣe kankan niyi lẹyin ti a ba ge pákó wá sí ilé wọn a lu pẹlu kóńdó láti pa ipo ara ẹ kúrò lẹyin ti wọn ba ṣe ìwọn àwọn omi sí wọn a sa síta fún bí ọjọ méjì tàbí mẹta wọn a tún lu wọn a ṣẹṣẹ wá wọn omi sí wọn a wá fi òòyà ìyẹn comb wọn a fi yà dáadáa títí tó ma fi di kankan tí ó ma di ohun ìmúlò